lẹ́yìn òjì mo kí gbogbo yín káàbọ̀ sí orí ìkànnì Orísun TV. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá tẹ́ láǹfààní láti máa wo ìkànnì Orísun TV. Àjíjẹ ara yóò máa jẹun, Ọlọ́run ní fẹ́ ṣọṣẹ́ gbogbo wa. Ojú tẹ̀ fún wa àti títẹ̀ fún wa kò sì ní fọ́nà ṣe ẹ ṣeun. Orísun TV #1 Islamic channel jẹ́ ìkànnì tí ó wà fún oríṣiríṣi wáàsí àti ọ̀rọ̀ ẹ̀sìn látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ńláńlá jàǹkàjàǹkà tí wọ́n mọ̀ máa ṣàlàyé ọ̀rọ̀ nípa ẹ̀sìn wa. Ní báyìí, ẹ bá mi subscribe sórí Orísun TV kí ẹ̀yin máa jẹ́ ọ̀pọ̀lọpọ̀ gbádùn àwọn fídíò táwọn fi síbẹ̀ lónìí ọ̀rọ̀. Ẹ bá mi like kí ẹ sì bá mi subscribe, ẹ bá mi share kí ẹ bá mi comment sórí àwọn fídíò ìṣẹ̀lẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ti sí. Ẹ bá wọlé Facebook àwọn ẹlẹ́ńdà bẹ̀rù Facebook ló ń ti bá ń dàrú èmi tàn náà ni àwọn ẹlẹ́sìn lórí wọn. Wọ́n àwọn olóṣèlú gan ilé ń ṣeré Facebook pọ̀ tó ń dáhùn àfáàsì. Ẹ bá níbẹ̀ ìṣẹ̀lẹ̀ bá tó ń tàbí jíbọ́ báyìí bẹ́ẹ̀ nǹkan gbé gbúgbẹ́ o. Wọ́n ní kí lè ṣe bá fàkàn tó lóun ìṣẹ́gbẹ́ yín àwọn olóṣèlú mọ́lẹ́bí kọ́ni bá yóò gbúdá tó lẹ́bi òkú rí ní ìṣẹ̀sọ̀rọ̀ rẹ̀ rí. Àbá kan ní wọ́n ní àfáàwọn sọ̀rọ̀ báyìí mo ní àmú ti mọ̀ pé ìyẹn dáadáa ni wọ́n àti àbáwọn àkàrà wọ́n ti jọ sí ilé wọ́n ti wá túká àwọn òṣìṣẹ́ sí ọ̀rọ̀ wọn wọ́n ní kìí tèmi ní bá wí lóòótọ́ èmi náà wí láwà ní àwọn ènìyàn ní bá wí ó lè jẹ́ lómi torí mi ò bú rí ìsọ̀rọ̀ rẹ̀ rí ìsọ̀rọ̀ kan rẹ̀ rí tọ̀ tí máa padà á mọ̀ pé mi ni ó ń bá wí níwà bí kí mo ṣe èmi ò ní kúpadà lórí pé àgbọ̀dá sí ti láàrin wa àti wọn ẹjọ́ jọ ń ṣe kò kàn wá òun ló mọ tó ṣe tí wọ́n fi túká òun ló mọ tó ṣe tó fi rẹ́ tẹ́lẹ̀ má dá sọ́rọ̀ sọ bẹ́ẹ̀. má dá sọ́rọ̀. láàrin èèyàn méjì tí wọ́n ní problem. láàrin èèyàn méjì tẹ́jọ́ ní pọ́blẹ́mù. àwọn náà mọ nǹkan tó fa nǹkan tó fi ń jà. àwọn náà máa ń tó ṣẹlẹ̀ láàrin wọn tó fi ń jà. so wọ́n lè tún parí ẹ̀ parí sí wọn mẹ́fà. wọ́n lè parí ẹ̀ kó wá ní sí wọn bẹ́ẹ̀ mọ́. mo ní kí sèmi ní bá wí kí sèmi ní bá wí àmọ́ láàrin lónìí èmi gbajúmọ̀ púpọ̀ ọ̀pọ̀ yẹn ti ń wí láàrin náà tó bí tèmi náà ṣùgbọ́n àwọn kọ́ni wọ́n máa ń rò èmi ní táwọn láàrin kan ní sílẹ̀ ìbúlágàjì ẹnì kan wọ́n láàrin ni àwọn kan láàrin ni. àti ẹ̀ka ìkàlẹ̀ ó tó ẹ̀yin ló tó a máa wá kí ó fi pé fọ́tò yín sí. ó lè gbọ́dọ̀ àti kí wọ́n tó mi síbi ọ̀rọ̀ táwọn ọ̀sán ní à kí sèmi ní bá wí àmọ́ kò sí bí o ó jọ ń púpọ̀ kò wá sí èsì ọ̀rọ̀ sí ìdílé láyé gbogbo èsì ọ̀rọ̀ ni mo ní Ọlọ́run nìkan ni nìkan sí ọba Ọlọ́run nìkan láyé ẹnì kan tí ń bẹ lórí ayé yìí tó wá jẹ́ ẹni bẹ̀rù fún mi kò sí láyé kó maintain champion maintain your champion tí ẹ bá ti jẹ́ kí n mọ̀ pé Ọlọ́run lòun kí n sọ fún kí last time ìlà àn ẹ bá ṣe bí Ọlọ́run lórí ilẹ̀ yìí ayé ẹ̀gbọ́n mi kì í sọ Ọlọ́run gan ló náà gbé sọ fún géèmì Ọlọ́run kì í sọ. ẹjọ́ tó ti fẹ́ lẹ́rọ. ẹjọ́ tó ti fẹ́ lẹ́rọ kò jù bẹ́ẹ̀ lọ àmọ́ èmi kọ́lá báyẹn ń bá wí èmi kọ́lé ń bá wí ọ̀rọ̀ tí mo jẹ sọ bẹ́ẹ̀. ọ̀rọ̀ táwọn afẹ́ dẹ̀ sọ. èmi mọ́ mẹ́rọ mi. àwọn afẹ́ ló bẹ̀rẹ̀ wọn. èmi mọ́ mẹ́rọ mi tí mo ti sọ̀rọ̀ yẹn. tábì sọ̀rọ̀ yẹn. ẹni tí wọ́n gbé mọ́ra ní sọ̀rọ̀ mo kẹ́ ṣé wọ́n ń bẹ ṣé mo dákọ̀ ẹ̀ sí ọ̀rọ̀ tí mo sọ. ẹnì tó bá gbọ́ ọ̀rẹ́ mọ́ra àwọn máa bí lè pé sáà dáwọ́kọ̀ ẹ̀ sínú ọ̀tá sọ. ẹni tí wọ́n dákọ̀ ẹ̀ kí nìyẹn lọ ń bá sí. èmi kọ́ ọ̀fà yẹn ń bá wí o èmi kọ́ ni ń bá wí torí pé wàláyé àfà yẹn nínú ọkàn mi gan kì í sèyàn burúkú wàláyé nínú ọkàn mi gan kì í sèyàn burúkú ọ̀tọ́ lọ́gẹ́ mo ní kí ni o máa ti yóò lẹ́yìn tí ma wí dé bọ̀ ẹ̀ ń tọ̀ ń wí láàánú náà ni àmọ́ láàánú dẹ̀ pọ̀ tí wàá yí máa ń tóbi ni eléyìí ò tóbi tó gan mo tó lẹ́yìn tó tóbi jù báyìí lọ náà ẹ̀ ń ṣe ni wà là ń ṣe o tí ẹ bá fi ń dá ń ṣe ni wà bú mi màá lọ bèrè ni o màá gbé fún gẹ́ẹ̀tì àwọn ọmọ máa lè ní ìtọ́ bẹ́ẹ̀. àyọ̀ máa lè. dá ń ṣe ni wà là ń ṣe yìí. èyí tí wọ́n ń ṣe nílé wa là ń ṣe yìí. alájújú káàtó káàtó wí láàánú àmọ́ bàbá gbé kalẹ̀ àti gbé tóbi kalẹ̀. tá a bá gbé kalẹ̀ àti gbé tóbi kalẹ̀. tó bá sọ̀rọ̀ di nǹkan wọ́n yẹ sọ́nù. wọ́n yẹ sọ tó bá sọ̀rọ̀ di nǹkan nù. dá ń ṣe ilé tiwa rè. èyí tí wọ́n ṣe nílé wa rè. lẹ́ẹ̀kan tí àwọn àbáwọ̀ àgbàlókè àrẹ sọ̀rọ̀ wọ́n ń kọ orin wọ́n ń fa nọ́ọ̀sù bíi nọ́ọ̀sù àwọn àbá àwọn gẹ́gẹ́ wọn ò torí pé ọ̀làjú ti dé kọ́ máa ń fa nọ́ọ̀sù ọ̀làjú tòní mò ń gbọ́ wọ́n gbé àwọn nẹ́gàmù àdáná fi ń kọrin. nẹ́gàmù àdáná ni wọ́n fi ń kọrin. lórí kéwú. lórí kéwú. máa wọn nẹ́gàmù mi ní sẹ́fẹ̀ máa wọn orin ohun mi. sẹ́fẹ̀ máa wọn ohun mi. ẹsẹ̀ ń lo ohun yẹn. ẹsẹ̀ ń lo tàwọn àbá yẹn. dókítà sí wọn nù kéwú. owó àlọ́ kéwú. dókítà ni wọ́n nínú kéwú. ìdá ń ṣe ilé tiwa rè. ìtí wọ́n ṣe ń lé wa rè o. ìjọba bá báyìí lára wa mọ́. ìjọba ò bá ti gbélé lára wa mọ́. làdáwò ti dé. àdánwò ti dé nìyẹn. eléyìí náà ń ṣe ilé tiwa. ìtàn ṣe ń lé wa rè o. gbogbo ọ̀rọ̀ ló lè ṣe ẹ̀. gbogbo ọ̀rọ̀ òun ló lé sí rẹ̀. kí ẹ lọ sọ̀rọ̀ pé ọmọ ẹjọ́ sọ pé yóò tẹ̀ bá wí ikú yìí alóògbò gbọ́. téèyàn bá wí ikú yìí agbẹ́nàkú
ẹlòmíì ń bẹ ọ̀rọ̀ míì ń bẹ kò yẹ kó gbọ́ títí tó fi kú wà á téèyàn gbọ́dọ̀ wù lòun náà wù tó gbọ́. ìwà téèyàn ò gbọ́dọ̀ wù lòun náà wù tó fi gbọ́. ẹ máa pẹ́ràn fún òkúta kékeré ó lè yàn ṣubú. òkúta kékeré ẹ máa pẹ́ràn fún tó lè yàn ṣubú. òkè ńlá lè má ṣe nǹkan fún ọ. òkè ńlá lè má ṣe nǹkan fún ẹ. mọ́tò oníbẹ̀rẹ̀ ìkéré kò ní o fẹ́ gba o lè yọ ẹ o. o lè yọ jíṣẹ́ rẹ̀. wàá balẹ̀ wà lọ sàárè. wàá lọ sàárè. ẹ má fojú máa díwọ̀n kẹ́mọ́ gbèsè lẹ́yìn náà. ẹ má máa fojú máa díwọ̀n kẹ́mọ́ gbèsè lẹ́yìn náà. kí ló mọ̀ sí bẹ́ẹ̀ nu wa. kí ló mọ̀ tó ń bẹ́ẹ̀ nu wa. Labi. àtúrọ̀ ọmọkùnrin lè tẹ̀lé mi. ìjọba. kí ẹsẹ̀ mi ní báwí o. àwọn sọ. èmi kọ́ ní báwí. èmi kọ́ ní báwí o. àwọn akọ ní báwí. torí mi ò bóun wí. torí àfọ ò bá wí rí. ètí yẹn bá lẹ́kọ̀ọ́ yìí tó máa lẹ́kọ̀ọ́ máa ó yẹ kó mọ̀ pé òun lòún ní. téèyàn bá lẹ́kọ̀ọ́ yìí tó bá lẹ́kọ̀ọ́ má padà ó yẹ kó máa mọ̀ pé òun lòún ní. bọ́lá wọn lẹ́kọ̀ọ́ máa yàn inú ọ̀gá èmi kọ́. èmi kọ́. ó láàánú pọ̀ láyé. oníláwà ní púpọ̀ láyé. bóyá ó lè là. kíkẹ́ mu wá start. kíkẹ́ mu wá ṣe start. bàbá tiẹ̀ lápò tí kàn yín. kò tí kàn yín. àwọn kọ́kọ́ bóri. so ẹ kì í ṣe mi nọ́mbà kì í ṣe mi nọ́mbà bí o. àwọn kọ́. wàláhì ọ̀dọ̀ mi àfa yẹn nínú mi èèyàn rẹ ni. èèyàn rẹ ni. ìdásí tó fi nítorí pé mi ti pàdé ẹ̀rí ti pàdé ẹ̀rí ti gbé sókè yín ti yín a ti gbé sókè yẹn. yóò wá lè dun ẹni tẹ́jọ́ ń jà o. ó wá lè dun ẹni tẹ́jọ́ ń jà o. sọfọ kí àgbàdàn mu èmi ò bá jà. mi bá jà. ẹ sọ fún mi ká máa bá jà. ẹ jẹ pa aláṣẹ ká máa bá jà. ẹ kò kẹ́mi. kò kàn mí. wàláhì tàláhì ẹni tó ń lọ ní ìfẹ́ dàbẹ̀ náà kan ni o ẹni tó lọ ní gbólóhùn àṣọ yẹn wọn ò lè sọ fún mi má kì í. wọn ò lè sọ fún àbá àpéká má kì í. bẹ́ẹ̀ni. àtọwọ́ kí wọ́n lè kẹ́rì mi. torí wọn ò ní kí má kẹ́ nìkan. wọn ò ní kí má kẹ́ nìkan. wọn ò sì ní má kẹ́ nìkan. wọn ò dẹ̀ ní ẹ má kẹ́ nìkan. torí àti ìpàdé àfa yẹn ni. àti ìpàdé àfa yẹn ni. ẹ wọ́n ti pàdé nìkan. tábàbà àti ìpàdé nìkan ni. mo yọ mọ̀ pé mi ṣe no I'm a neutral person. ìjọba pẹ̀sì ni wá. tó bá wá bá mi ni wá bá yẹ. àdéhùn bá yẹ. àwọn tó bá wá bá mi. bá wá. àwọn wá bá yẹ o. má gbé kú ẹ. àwọn bá yẹ o. kò sẹ́ni tá a pẹ́lẹ́ tó lábùkù. kò sẹ́ni tá a pẹ́lẹ́ tó nítorí òun ò lábùkù. àṣàbùkù rẹ ni. àṣàbùkù rẹ ni mọ̀nà. má béèrè àbùkù. má béèrè rẹ̀. bí tó kù sí àkà. a máa kà fún ẹ. kàtiwa náà. kàtiwa náà. ó ti ẹ̀ ti dàrú rẹ ni. ó ti dàrú. bẹ́ẹ̀ kó dàrú lọ. bóyá ó máa kó máa fẹ̀fẹ̀ dàrú lọ. kò sí àlà. kò sí wàhálà mọ́.